kí gbogbo àwọn tí ojú tó ń wò mí nílé, wọ́n dẹ̀ ń wò mí lóko. Ojú wa ò ní fọ́ o, àní rí dààmú, àní rí wàhálà. Èmi Osunfunke ni, pẹ̀tẹ̀ bí aya Ọ̀rúnmìlà. Òun ni mí láti ìlú Èkìtì. Ajúbà ọba tó lọ́jọ́ òní, ajúbà Elédùmarè, ajúbà ọkùnrin, ajúbà obìnrin, ajúbà àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ òní, adẹ̀tújúbà àwọn tí ó tún tilẹ̀kùn ọjọ́ òní. Ìdààmú wàhálà kò ní wọnú ilé gbogbo wa. A fẹ́ sọ̀rọ̀ níwọ̀nba nípa ìṣẹ̀ṣe, pàápàá nípa àwa ọmọ omi. Gbogbo ọmọ abómi wáyé, ẹ bá mi kóre yèyé Ọ̀ṣun o, ore yèyé o, omi o, àgbá o, ẹ̀rìn o, omi arìnmọ́sùn o. Ọ̀ṣun á gbè wá, àríbá ti ṣe àrọ́nà gbégbà, ìdààmú ò ní dé bá wa, àní rí wàhálà. Pàápàá àwa ọmọ abómi wáyé a pé oríṣiríṣi ní gbogbo ọ̀nà, la fi pé oríṣiríṣi. So because ẹlòmíín wà, a sọ pé okay, ọmọ omi ni ẹgbà tó dẹ̀ ti mọ̀ pé yes pé ọmọ omi ni mí yẹn, kí n lọ máa wẹ̀ létí odò lókù, kí n máa kó aṣọ fífún sọ́rùn, òun lókù, kí n kó lẹ̀kẹ̀ sọ́wọ́, kí n kó sẹ́sẹ̀. Ìyẹn kọ́ ló kàn o. Irú ọmọ omi tó jẹ́, àwọn ẹgbẹ́ pọ̀ nísàlẹ̀ omi, wọ́n pọ̀ gan-an ni. Àwọn ẹgbẹ́ pọ̀ nísàlẹ̀ omi. So many táyẹ pé a mọ̀ wọ́n tán. So a ní láti wá ẹgbẹ́ wa ká wá ní àwárí, ká mọ irú ẹgbẹ́ tá a bá wáyé, ká mọ irú ẹgbẹ́ tá a ní, ká mọ̀ bá a ṣe máa pè wọ́n. So some people dey, wọ́n á ní ká lọ gbóúnjẹ lọ sétí odò, wọ́n á bẹ̀rẹ̀ sí da oúnjẹ, ẹja kan máa jẹ. Okay, ó dàbí ìgbà tí a wà ní club tá à ń ṣe nǹkan, bóyá à ń ṣe ìgbéyàwó ni, ẹgbẹ́ wà níbí, ẹgbẹ́ wà níbí, a pè ẹgbẹ́ bíi 4 pọ̀. Okay, tí wọ́n bá pé okay, tí màmá mi bá fẹ́ràn mi pé kí n lọ gbóúnjẹ fún ẹgbẹ́ yìí, á sì sọ fún bóyá ẹgbẹ́ Golden Star ni, bóyá ẹgbẹ́ Tomato ni, bóyá ẹgbẹ́ alákarodo ni. So oríṣiríṣi ẹgbẹ́ ló wà. A ní láti mọ ẹgbẹ́ wa ní ọ̀kúnkúndùn. Ká mú ẹgbẹ́ wa ní ọ̀kúnkúndùn. Ìwọ tó bá dẹ̀ jẹ́ ọmọ abómi wáyé, àgbèrè ṣíṣe wàá sá fún, irọ́ pípa wàá sá fún. Nǹkan oníkan ò ní jẹ́ kó máa wọ̀ ẹ́ lójú. Nǹkan tiẹ̀ ni wàá ṣe kó ṣe kí ni, kó máa tẹ́ ẹ lọ́rùn. Tó bá ti ní ìtẹ́lọ́rùn, tó dẹ̀ ń tọ́jú àwọn ẹgbẹ́ ẹ dáadáa, àwọn ẹgbẹ́ yẹn máa tì ẹ́ lẹ́yìn. Gbogbo nǹkan tó bá fẹ́, ẹgbẹ́ ló máa ń dìgára owó fún ènìyàn ni. Ṣùgbọ́n tó bá já ènìyàn lólè, in fact, àti mu gàrí láàárọ̀ á ní agbára. So ẹgbẹ́ ò dáa kán já èèyàn lólè, ó dáa kán wá jalè wá fún wa. Òun ló dáa. Ìlànà tẹ́ bá dẹ̀ ṣe ń tọ́jú wọn náà ṣe wá jalè wá fún yín o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tọ́jú wọn dáadáa, kẹgbẹ́ tó lè wá jalè wá fún yàn á ní agbára díẹ̀. Ṣé understand? So ìwọ tí ẹgbẹ́ ẹ nídìí ordinary sugar and groundnut tó lọ ń gbé ewúrẹ́ fún, nígbà tó ò fẹ́ gbẹ́ lóúnjẹ ni. Tó bá tẹ̀ ní kó fún ẹgbẹ́ ní ọ̀gẹ̀dẹ̀, kó fún ní ìrèké, á ní bó ṣe máa fún. Wàá béèrè ibo ni kí n ti lọ gbé pàdé wọn. Kì í ṣe gbogbo ẹ̀ náà ń dà sétí odò. Okay o, ibi ẹ̀gbẹ́ odò báyìí o, ibẹ̀ la máa gbé sí o, inú odò ló máa wà o, a máa ṣe mọ́ aṣọ fífún ni o, rárá o, inú igbá la máa gbé sí o, rárá, oríta gan lẹgbẹ́ mi gan ti fẹ́ gbà, ó níbi tán ti ń jẹun. Klọ́ọ̀bù lẹgbẹ́, bí ìgbà tó ráwọn klọ́ọ̀bù ayé míì wà tó jẹ́ wípé tán bá ń lọ báyìí, wọ́n á fẹ́ pé okay o, ọ̀dọ̀ yín la ti fẹ́ ṣe klọ́ọ̀bù ilé ní, wọ́n á kó lọ tó bá tún di ijọ́ 15 ní ilé ẹlòmíì náà tó ti máa ṣe. Bí ọ̀rọ̀ ẹgbẹ́ ṣe wà nìyẹn. Ẹni tó bá ti ní kò sẹ́gbẹ́, ẹgbẹ́ wà o. Ẹgbẹ́ ò dẹ̀ láìkí afẹ́fẹ́ yẹyẹ jù. Àwa èèyàn ti láìkí afẹ́fẹ́ yẹyẹ jù. Ká dì sórí, ká dì sọ́rùn, ká dì sí gbogbo ara. Kì í ṣe gbogbo ẹgbẹ́ ló láìkí ẹ̀. Irú ìlẹ̀kẹ̀ tí mo gbé sọ́rùn ìbá nǹkan tó ń pè ní gbogbo ẹgbẹ́ leléyìí. Gbogbo ẹgbẹ́, gbogbo àgbáyé pátápátá òun ni mo lò yìí. So many ìlẹ̀kẹ̀ wà tó gbúdọ̀ máa lò. Wàá béèrè nígbà tí ọmọ bá wà lọ́dọ̀ ìyá ẹni pé kí ni kí n tiẹ̀ wọ̀ jáde lénìí. Wọ́n lè sọ pé kí gèlè ẹ tó kẹ̀kẹ̀ báyìí. Wọ́n lè sọ pé just ordinary gown, bí mo ṣe jáde lénìí báyìí, gown tí mo wọ̀ wọ́lẹ̀ nínú ilé ni mo wọ̀ jáde lénìí. Wọ́n ṣe fẹ́ kí n lọ síbi tí mò ń lọ lélẹ̀. So èèyàn dẹ̀ máa ń rìn nígbà mi téèyàn á rìnà kóore pé okay, ṣé èmi tí mo ń wa jíìpù, tí mò ń wa kìíní, ṣé mi màá wá ṣe bí eléyìí lọ síbì kan. Ẹgbẹ́ máa ń wó láìkí kéèyàn rẹra ẹ̀ sílẹ̀. Nígbà tó bá máa débi tó ti máa rèsì ẹ̀ ọ̀pù wọgo ò ní láìkí ẹ̀.
wà ní àìlè tún ti pọ̀ ju ẹ jẹ́ á ṣe níwọ̀nba. So ẹgbẹ́ ṣe pàtàkì láti pé ká máa tọ́jú ẹgbẹ́, ká máa tọ́jú ẹgbẹ́. Ẹgbẹ́ ò dẹ̀ fẹ́ irọ́ pípa. Tán bá gbéṣẹ́ wá sọ́dọ̀ yín, okay bóyá ewé náà fẹ́ kẹ́ gbẹ́ ẹ̀yin ẹgbẹ́ mi kí ló ṣẹlẹ̀? Kí ni àwé ìfẹ́ ó lè jẹ́ ewé lásán náà ní kẹ́ ẹ lọ já. Tẹ́ ẹ bá ti já ewé yẹn, okay o, oye báyìí, mú iye báyìí wá. Ẹ má gbé ẹrù lé ẹni tí ẹrù ti wà ní orí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kẹ́ ẹ tó padà gbé ẹrù lé lórí. Torí iṣẹ́ ló máa ń polówó iṣẹ́. Èèyàn kan ló máa polówó ara ẹ̀. Iṣẹ́ tó bá ṣe, táwọn ẹgbẹ́ rẹ bá yọ̀ǹda fún ẹ, tó o bá ṣe, in fact wọ́n á mọ̀ pé yes, ìwọ yìí èèyàn ni ẹ́. Àwọn ló máa ṣe àwọn iṣẹ́ yẹn ló máa pe iṣẹ́ wá fún ọ. So ẹ jẹ́ ká rọra máa ṣe ìṣẹ̀ṣe ò fẹ́ èké, Ọ̀rúnmìlà ò fẹ́ ọ̀dàlẹ̀. Ẹni tó bá ti fi irọ́, àgbèrè, tó o bá ti fi mọ́ iṣẹ́ Ọ̀ṣun, tó bá dùn láàárọ̀, Ọlọ́run má ṣe wá lólówó àná o. So tó bá dùn láàárọ̀, tó bá fi máa dọ̀sán ìrọ̀lẹ́, á lágbára díẹ̀ o. Torí owó ìrọ̀lẹ́, owó ọ̀sán mọ́ ìrọ̀lẹ́, òun ló ṣe pàtàkì jù. Ẹ má jẹ́ ká fi wọ̀dùwọ̀dù. Ẹgbẹ́ míì wà tí ò tiẹ̀ fẹ́ pé kó o lo nǹkan kan mọ́ òun. Lẹ́yìn pé kó o bu iyọ̀ láàárọ̀, kó o fi wọ́n gbogbo àyíká àti àyídà yẹn kó o ṣàdúrà. Kò dẹ̀ sí nǹkan tó o sọ torí apàṣẹ lẹgbẹ́. Tó bá pàṣẹ pé nǹkan báyìí kọ́ ẹ lọ ṣe é. Ẹgbẹ́ tó o bá nídìí ẹgbẹ́ pé ó ń tọ́jú ẹgbẹ́ kò nídìí pé ó ń yálé babaláwo ká. Torí àwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń yálé, wọ́n á lọ sílé onífá. Ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe eléyìí. Tí mo bá ti fẹ́ ṣe eléyìí, wọ́n á fẹ́ yá lọ po ọṣẹ mọ báyẹn. Bẹ̀rẹ̀ sí í tà á, bẹ̀rẹ̀ sí í ṣe eléyìí, bẹ̀rẹ̀ sí í ṣe eléyìí, kó o wẹ eléyìí, kó o wẹ àwúre. Ìgbà táwúre yẹn bá ti lọ, tó bá ti ṣeṣẹ́ tó fẹ́ ṣe báyìí, ó tún dá nìyẹn. Iṣẹ́ tó bá dẹ̀ ń ṣe, tó ń ṣe, o gbúdọ̀ máa ṣe pẹ̀lú respect. Lu ìwà ìrẹ̀lẹ̀. So àwọn onílẹ̀ yẹn ló máa gbé ẹ, tán máa raise ẹ up. Kò sí nǹkan tó need tó ní jẹ́. Tẹ́ ẹ bá wọ ilé àwa ọlọ́ṣun kò ṣe dídán. Kí ilé kẹ́ ẹ kún gbogbo ẹ̀, kí gbogbo ẹ̀ kó ṣe rin gidi. Táìsì kán máa kanlẹ̀ báyìí, kán má rí yẹ̀pẹ̀ tẹ́ iyẹ̀pẹ̀ làwa fi ń ṣiṣẹ́ ń tiwa. Tó bá ló fẹ́ ṣe Ọ̀ṣun, tó ò bá ní dọ̀tí ò lè ṣe Ọ̀ṣun. Mo lè wà ní ìdí odò bí mo ṣe wà níbi odò yìí báyìí. Kí ìmísí Ọlọ́run dé. Tí ìmísí yìí bá dé, táwọn ọmọ eléyìí bá dé, tó bá ní pé okay, kí n fi ìkan ṣe example. Mo ṣe ìkan ní last upper week. Lady yẹn ní bá a mú àwọn tó ń ṣubú lulẹ̀ yìí. Mo ti ń lọ sí meeting mi ìfẹ́ kí nǹkan kan kàn mí lára. Ṣé nígbà tí ẹ̀mí Ọlọ́run yìí sọ̀kalẹ̀, tí àwọn yèyé dé nígbà tán gbé, in fact kò sẹ́ni tó gbé nínú àrọ̀fọ̀ ibi tó wà. So a nídìí láti pé ká rẹra wa sílẹ̀ kí Ọlọ́run ọba kó lè gbé wa ga.